pẹlú àṣẹ ọlọ́run ọba kan ṣoṣo tí ò pé méjì mo ń fọlá mọ́ṣáláṣí ànábì muhammad tí ń bẹ nílùú medina yìí mo fi ń tọrọ fún ìlú mi ìlú ìwó ọlọ́run mo bẹ ọ ìwọ ọba kan ṣoṣo tí ń mú un sìn tí ń pe nǹkan kan míì tí ń gbà bo míì lọ sí ọ àfiwọ nìkan tààtàrà ni mo ń lọ ọdọ rẹ mo wá ń fi ọlá mọ́ṣáláṣí yìí mọ́ṣáláṣí ànábì tó yẹ pé táyé ọba débẹ̀ kí á sanwó bàálù wa kí á sanwó wa kí á ra gbogbo nǹkan nínú ìlú yìí tí á ra tẹ̀sí gbogbo nǹkan ní ẹmọ ara tí a máa kó lọ ní táyé ọba tí ìdéwò ká wá náwó sínú òwò káyé má gbádùn over 1 billion èèyàn ní máa wá sí mọ́ṣáláṣí wa tí a máa wá wò mo wá ń tọrọ lọ́jọ́ tèmi pẹ̀lú àṣẹ ìwọ ọba kan ṣoṣo tí ò pé méjì lọ́la ànábì muhammad pẹ̀lú irú ọlá tó ṣe sí ìlú yìí mo wá ní ìlú ọlá tó ṣe sí medina tó ṣe sí mecca irú ọlá náà mo ní wá ṣe sí ìwò tí ayé ọba tí ìdélu ìwò kí a má gbádùn táyé ọba tí ìwà náwó tí wọn ọba tí sọ̀rọ̀ wò tí wọn ọba tí wọn ọba tí gbéwò lárugẹ káyé má gbádùn a gbogbo àwọn mùsùlùmí ilé ayé yìí ní gbádùn tí wọn ọba tí fojú kan medina gbogbo èèyàn ní máa dáwó jọ gbogbo ẹ wọn ní ìlú ìwò náà táyé ọba tí débẹ tí wọn ọba tí rí kí a má gbádùn kí ìlú ìwò kó bẹrẹ sí ní máa dìde káwọn ọmọ bẹrẹ sí ní máa sóríire ọgbọn tí wọn ò fi làmì láàka kọ lọwọ ọba bá ń fún wọn gbogbo wọn látòkèdélẹ látorí èmi tí mo jọba ìlú ìwò èmi abdulrasheed adéwálé àkànbí ìlú fẹmi lóye tẹlú àkọkọ mo ní jẹ kí ìlú náà bá ń fi ìwó láyà balẹ ìwó tí ń láyà balẹ ṣùgbọn àní tí ayé ọba tí ìdéwò tí wọn ọba tí ìwà náwó sí ìwò wọn gbọdọ gbádùn bí wọn ayé ò ṣe gbádùn tí gbogbo àwọn mùsùlùmí over 1 billion mùsùlùmí ní ògbádùn tí wọn ọba tí ìdébí tí wọn ọba tí ìdé medina tí wọn ọba dé mecca bẹẹ ni kí gbogbo ayé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì gbogbo ẹnikẹ́ni ní tó wà nàìjíríà tí wọn ọba tí ìdé lu wùkẹ́ má gbádùn yóò mọ rí bẹẹ yóò mọ ṣe bẹẹ ẹ̀lá ṣe ìwọ ọba kan ṣoṣo tí ń jẹ kábíyà ò sí ọba tí ń ṣọlá tẹ́nìkan gbọdọ̀ bí léèrè káàkiri sí ol